ẹ ká lọ wo bí àwọn eégún ṣe dájá torí Ọ̀yádolú ló máa gbòde lọ́la Ọ̀yá. tó wà náà gbọ́dọ̀ tí mo gbà délé yẹ tó yẹ mi o Ọ̀yádolú mo dé gbogbo ọmọ Ọ̀yádolú o ẹ kú ọdún ẹ̀dẹ̀kú ẹ̀ṣẹ̀yẹ ọmọ Ọ̀yádolú. Àfẹnuri bá ṣe obìnrin onísọ́mọ́ ní ká ẹ̀ta dísẹ́yà àfẹnuri bá ṣe ẹ̀ta ká ó ti dánù orí burúkú ní kẹta ẹ̀yìn lórí kankan ọmọ Ọ̀yádolú ọ̀kàrà ní ìlẹ̀kẹ̀ ìfẹ́ tó kọ́ ló gbọ́dọ̀ òwe ṣe tẹ́jọ́ gbọ́dọ̀ gbọ́dọ̀ òwe kọ́ńtò ọ̀ṣàjìyàn tí ẹni yẹn kì í jẹ ìyá rẹ̀ àkíkí ni wọ́n mú lára ẹ̀jà jẹ́ èpè bọ́lájọ́ kọ́ lọ yá jẹ́. Òjò pápápá tìrì lákàbà. Ẹjẹ fẹ́ ya lóde po. Ẹjẹ fẹ́ ya lóde po. Ẹjẹ fẹ́ ọlọ́nà lọ́jà. Ẹjẹ fẹ́ ọlọ́nà lọ́jà. Ẹjẹ fẹ́ olóbì níyàwó. Ẹjẹ fẹ́ olóbì níyàwó. Ẹjẹ fẹ́ ọlọ́yàn ọjà wúkẹ́wúkẹ́. Ọjà wúkẹ́wúkẹ́ jẹ lójú máa wò pé ní ojú Ọya. Ọmọ Ọ̀yádolú o! Ṣé kò sọ̀mọ̀ ya nílé yìí mọ́? Kò sọ̀mọ̀ ya tó lè náwó lé bàbá ẹ̀ ni. Àrà tí rírí mo rí orí ológbò lórí àtẹ. Mo rí ní èṣù ní ìdí èèyàn ọmọ Ọ̀yádolú o. Ẹgbẹ́ rẹ̀ lẹ̀kẹ̀ ìdí ara láwùwò. Olórí ẹbí Ọ̀yà ọ̀kàrà àjílòdà ní ìgbàlẹ̀ ẹ̀jẹ̀ fọyà lóde èpo bẹ́ẹ̀jẹ̀ fọyà lóde èpo ẹ̀jẹ̀ fẹlẹ́mọ̀ ọ̀nà lọ́jà bẹ́ẹ̀jẹ̀ fẹlẹ́mọ̀ ọ̀nà lọ́jà ẹ̀jẹ̀ fọlọ́bìnrin ẹ̀wò bẹ́ẹ̀jẹ̀ fọlọ́bìnrin ẹ̀wò kí n máa wọ pẹ́lẹ́ ojú Ọ̀yà òdùdú. Ọ̀yádolú o! Gbẹ̀gbẹ̀mọ̀ Ọ̀yádolú o! Ibo lọ́wọ́ àwọn òbí gbogbo wọn. Ọmọ lọ́dún ẹ̀ máa kú ọdún o. Bàbá àbẹ̀tì yìí gbọ́ ọmọ Ọ̀yádolú. Orí bẹ́ẹ̀ mo rí bàbá rẹ̀. Wọ́n bú bàbá wa pé bàbá wa láàṣọ. Wọ́n bú bàbá wa pé bàbá wa ní ṣòkòtò. Àmọ́ bí ọdún bá dùn gbálẹ̀ Ọ̀yádolú. Ẹ̀wá wo ní ìlú láàṣọ rẹ̀ bá
ṣòkòtò. ọmọ Yádolú o Yádolú ló ní kálukú máa sọ fásitì bí ọdọ ìgbà tí ìṣòfò jẹ́ka sọ ọmọ ya nílẹ̀ yìí mọ́ ìgbà tí ìṣòfà báwo lọ ṣe mọ̀ bá mi Yádolú o tóbi ní gbangba oko àníwọ̀ wòdò. àmọ́ ọ̀ṣẹ́jẹ́ ni bàbá yìí délé pọ̀ àbí ìkọ̀gbọ́n orí gègé àbúkù kòkò tí ló kọ̀ǹgẹ̀ bọ́lájú kò lọ yájẹ́ ọlọ́run èbí ikọ̀ Yádolú o. bàbá kejì yìí kọ́ olùkóso mi bàbá kejì yìí bọ́ lọ́wọ́ àwọn orin ti tẹ̀mí ó bàbá Fàrúkù. ọ̀yá bẹ́ẹ̀ lọ. èdè tó yà wò kó wà wọ̀ yọ̀ yá fẹ́ lọ. ọ̀yá bẹ́ẹ̀ lọ. èdè tó yà wò kó wà wọ̀ yọ̀ yá fẹ́ lọ. owó ìsílẹ̀ bàbá Ṣàbí. alọ́gbẹ́gbẹ́ tó ti bàbá Fàrúkù mi. bàbá Fàrúkù mi ò bàbá Fàrúkù mi ò. alọ́gbẹ́gbẹ́ tó ti bàbá Fàrúkù mi o. gẹ̀rẹ́ fúnọ́mì àdì o gẹ̀rẹ́ fúnọ́mì àdì o. alákàrà tí bẹ́lẹ̀ kó ṣọ̀tà ò bẹ̀rẹ̀ fún lómi ayé ìlú kò wọ́n káwé ni wọ́n wí. ìyá bẹ́kẹ̀ ti fẹ́ bí ọmọ Yádolú. ìyá bẹ́kẹ̀ ni o ọmọ Yádolú Yádolú sí Yádọlá Yádolú sọ ya pẹ̀lú ọkọ̀ ọyẹ lẹ́dọ̀kúta bẹ́ẹ̀ ni yóò fún yẹ lẹ́dọ̀kúta bẹ́ẹ̀ ni òtítì kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́yàgùdé lọ́lọ́yà làkúnmí lọ́yàgùdé kéwù ẹ̀sọ́ lọ́yẹ ọ̀rẹ́gùdé kéwù làbí gbọ́dúgbọ́lù wò. Bàbá kejì yìí jẹ́ olùkóso bí obìnrin odi gbèsè kínú ọ̀tọ̀ ọdún ìlàláyé ṣọfọ́ gidi nínú ọmọ ẹgbẹ́ mi ni olùkóso Yádolú ìwọlé gbé mi dé ilẹ̀ yìí wá àṣẹfúnlẹ̀ lẹ́mọ̀ lónìí máa pọ̀ lọ́dọ̀ rẹ̀ kí wọ́n kọrin àwọn àmọ́ Yádolú o ẹfúnfúnlẹ́lẹ̀ tí bẹ́ẹ̀kì lókèlókè Yádolú dé ọ̀yà wá ti yọ wá ti epo iná lọ́tún ìdá lọ́sì ọ̀wà òjò tí mo lè mọ̀ lẹ́rù ṣọ̀gbọ́n lè ní àgbọ̀ rẹ̀ dúpẹ́. àwọn òtórí ọkọ rẹ̀ kú mọ́ káṣọ má bù làwọn bá káàkiri. ọ̀yà àpèdè. ọmọ onígbà ẹkùn ọmọ onígbà tó tó ọmọ abẹ́jọ́ ayéjá. báwo ìkọ́yà lábọ̀ mi ò mọ̀ o. báyà wọn ìdí tó yẹ lábọ̀ wọn mọ̀ o. ayọ̀ tún fẹ́ gbọ́kọ̀ bí ọba bomi lọ́kùnrin jẹ́mi ọmọ Yádolú ọyọ ẹkú olójú mi Ìyábọ̀ ọkọ Ìyábọ̀ ọyọ àjẹwò ẹ̀yọ̀ ọmọ Yádolú. àjẹwò ẹ̀yọ̀ lọ́dọ̀ mi. bẹ́ẹ̀kọ́ ọmọ Yádolú àkàrà ní ìlọ́jà ọ̀yá tìlú kẹ̀yà balógun àjẹwò nínú ẹ̀yọ̀ lóbi ìbọn. ọmọ ọlọ́dẹ wo Sẹ́rífù mi ọmọ Yádolú ẹlẹ́kùnkẹ́ ọmọ mi tó kúlẹ̀ ọlọ́dẹ ṣe. ọmọ ọmọdé ẹ̀mọ́ ọgbọ́n lẹ́nu kókò. Sẹ́rífù mi ọmọ Yádolú. àjẹwò ẹ̀yọ̀ ẹlẹ́nu bí ọmọ tó kúlẹ̀ ṣe. ẹbí ẹyẹ bẹ̀rẹ̀ Yádolú. èrè tí ó tó yà wò kó wà wọ yọyọ fẹ́ lọ. Alùpùpù ti bàbá Fárúkù mi o. Bàbá Fárúkù mi o. Bàbá Fárúkù mi o. Alùpùpù
pẹ̀lú ipò bí ẹni pọ̀ya àtàkọ́rọ́ kìkì lọ́nà ọ̀tọ̀yàn ẹ̀bọ. Ajá bàbá Faruku. Ẹ̀fọ̀mọ̀ ẹ̀dúró ẹ̀gò yìí wá. Nínú ṣúgbẹ́ ìjọ bàbá Faruku. Iṣẹ́ ti mọ̀ pé kú rẹ̀ ni. Ilé oníṣì dára. Ọmọ kẹrù lẹ́jọ́ kẹ́mọ̀ ìwọ̀n àfàfà tó lókun ọ̀rọ̀. Àfàfà tó lókun kùsùn lọ́rọ̀. Bó bá tún ṣe pèsè tèmi ni ayérò fẹ́ tún ni wọ́n arákùnrin lọ́nà ọmọ ṣọ́. Òkú ọkọ̀ náà máa fi ráhùn wáyé olóko ká. Ọmọ bàmí pàtàkì kí ikú dandan. Ìtọ́ ti ní ọkọ̀ níwọ̀n ará ìlú wa. Ẹ má jẹ́ bàbá ẹ̀rọ lẹ́yìn mi. Ayérò fẹ́ ọkọ̀ mi ẹ̀ka àgbọ̀kọ́ tí ń dábò wẹ̀jẹ̀. Ọmọ bá gbẹ́jọ́ mọ̀ gbàjọ́. Olùkọ́ aláàlú mo lọ́jọ́jọ́ fún ìjọba. Mo lànà jẹ́ yé mọ̀jẹ̀. Ìgbà tó bí olùkọ́ gbọ́dọ̀ wọ́sẹ̀. Tọ́jà gbùgbọ́ gbọ́dọ̀ wọ́ kankan. Òṣàjẹ́ òjì ìjọ wù ná. Sẹ́lẹ̀dọ̀ máa fọ̀gbọ́ ìbò tó. Ṣé kì í yára kì í jẹ̀wú yán? Aṣọ tẹ̀bẹ́ rí ni ọmọ mú fún ya bí èdè. Àbílẹ̀ òkè olùpọ̀ aláìlú. Mo lẹ́tẹ̀ẹ́tẹ́ mo mú ìjọba mo fàlàlàjọ èmi mọ̀jẹ̀. Òpè ìgbàfà lọ́jà ìgbàgbọ́ tó yọ lóko lẹ́nu. Wọ́n ní kọ́ yàwó àkọ́gbá. Ìjẹ̀gbẹ́ tí lòun ò ní gbàgbọ́. Bàbá yín kù kí odò. Lára ẹ̀hún gbàká. Kìsì tí ọ̀bẹ lẹ̀ orí olùwé ló bẹ́ sí. Bọ́lájò kóló lájẹ́. Ìgbà tó yẹ́dọ̀ lọ àwọn yàtí náà láti àṣẹ yìí. Gbogbo aṣọ náà ṣe. Gbogbo àwọn yàtọ̀ lọ. Onílé jẹ́ gbogbo àjọ ṣe sí gbàgbọ́ mi. Ẹ̀wù ti wọ̀ mí gbàlàbà lóyọ̀. Kíkì gbàlàbà ó ti fún olè wọ̀ mí lọ́yọ́dọ̀. Ẹni bíbí bí ọyọ olúwa rẹ̀ sí láyé o. Ọjọ́ ìwé Èèyàn tó yàgò bí ọyọ olúwa rẹ̀ sí láyé bí. Lẹ́rìí dàbí o. Aláàárọ̀ òrìrì. Ọmọdé kún lẹ́gbẹ̀lẹ̀. Ìyàwó mi kò ní yọ gbọ́dọ̀. Ìlú ọ̀rọ̀ sunkún wò ó fojú kéko. Ọjọ́ àrùn sunkún ọlẹ́yìn ni o. Ẹ̀bá tètè jáde lé. Kálọ̀ rẹ̀ ẹ̀bà tọ́lọ́ lálẹ́ ládéjọ bí ọmọ arúgbó. Ọ̀yá dolú ẹ̀gbọ́n balẹ̀ ẹ̀ ṣe. Ṣé báwo dùn? Òrìṣà balẹ̀ ẹ̀ ṣe. Ṣé balẹ̀ bàjẹ́ arúgbó bí wọ́n? Ó gbẹ́lẹ̀ kí ni mo ní mo fẹ́ wọ́wọ́ àlèlúùpọ̀. Wọ́n pẹ́ kí máa rọ́yà àlèlúùpọ̀. Èmi ni mo fẹ́ wọ́yà àlèlúùpọ̀. Mo bá mú díẹ̀ méjì kan rọ̀gbọ̀dọ̀ lọ́nà. Ìkan lọ́mú, ìkan ìlọ́mú. Mo ní mo wọ́yà àlèlúùpọ̀. Olùgbàgbọ́ ọ̀mọ lè lọ sí. Ọmọ àlè tó fẹ́jà láàfin ọ̀run ní lọ. Eléjì àwọ̀ àgọ́. Ọmọ àgọ́ gbẹ́ létí wọ́n ní àwọn kọ̀rọ̀ àgbọ̀ balẹ̀ nígbàlù. Lọ́kọ̀ àpàgọ́. Gbẹ̀gbọ́ ní ìtawọ́ pọ́nà. ẹlẹ́dì àwọn àgọ́. Ìdí ìgbà yìí ni wọ́n gbọ́dọ̀ láàgọ́ sọ̀gbẹ́ni náà bàbá. Sọ̀gbẹ́ni náà lù mí àbọ̀ gbọ́dọ̀. Akọ̀yà dòlú lọ́wọ́. Mo ní ẹ má bàgbọ́ lọ mí ọlọ́yà níyà mi. Àjàkóró dùgbẹ̀. Èèyàn tó bàgbọ́ lọ mú ọmọ ẹ̀ àdùn. Ọmọ ya dòlú o. Kò sẹ́ni tó bí tó yá. Pẹ̀sọ̀ pé ní báyọ̀ níbi ọlọ́jà mú o lè sọ. Ọlọ́dọọdọ gbogbo náà ní alálọ́yọ̀. Ibà tó bí ọdún kò gbọ́dọ̀ wẹṣẹ. Tájẹ́kùn náà gbọ́dọ̀ wẹ́kọ̀. Kò ṣeé kó ọmọ ìyá dolú ìjẹ́ mọ́ ọ̀tá. Ọmọ lọ́tà odò ọmọ ọ̀rọ̀ dédé wọnú omi. Ọmọ ọkọmọdé àfẹlẹjà. Àfikọ́ ti yọjú ẹ̀gbádò. Àfikọ́ gbọ́dọ̀ yọjú kẹ́tù. Ọmọ ya dòlú o. Ọmọ ní ìjẹmọ̀ ọ̀tá ọba lálẹ́gẹ̀ Ó o. ti gbẹ́gbẹ́ ìdáwọ́ ọ̀yà là ń mọ̀ bàkà lọ́síwájú ọ̀yà. Ọmọ ya dòlú o. Gbẹ́gbẹ́ pé ìjọ tó dé ìjọ tó dọ̀dọ̀. Ọ̀yà dòlú fẹ́ wọ̀ tó ní ipò. Ẹrú kì í wọ̀ tó ní ipò. Ìwọ̀nba kí wọ̀ tó ní mọ̀jẹ̀.
tí bàbá mi ò pèrè ni bàbá mo tò ní ipò bàbá máa kẹwé lórí ẹwọ lẹni ẹbí pẹlà bó ti ní ìlàjà ṣe tó bàbá mi ó ti. òṣàtúbọ yọrọ ẹṣọgbó bá ṣe. ọ̀dẹ̀rẹ̀. iná lọ́tún ìdá ló sì. àjẹ́ bàbá tẹ́lẹ̀ máa bọ̀ ọmọ jù. fúfú lẹ̀lẹ̀ tí fẹ́ kìlókìló kẹmọ yá dùn. ajé bàbá Fàrúùkù wọ́n ló pẹ́ ọmọ àlọ́ kò sí kankan. ọmọ yá dolú o. olùpọ̀ ẹgbẹ́ mo rí nǹkan oṣù ni mo fẹ́ fún láti. ọ̀dẹ̀rẹ̀. Adilé yẹyẹ mi táyé lolú Àdùkẹ́. Ọmọ bá ń gbọ́ láò. Ẹbí tá a yí fún. Àdùkẹ́ wọ́n ṣe báwo máa yà ni kò ní ya. Ọmọọṣẹ́ owó jẹ́ ń gbẹ́dùn ara mi. Má gbọ́ jàjà bí ẹlẹ́bùn ṣọ̀gbọ́n. Ọmọ bá ń gbọ́ láò. Wọ́n ṣe báwo máa yà ni kò ní ya. Ó dá lójú. Ó dá lójú. Táyé lolú ò ní kú. Ogún ọdún lè ní gbọ́ngbọ́n lókè òkè gbọ́ngbọ́n. Ajímọ̀ ọmọ yá dolú o. Ọlọ́dún lọ́lọ́ lánàá bọ̀ gẹ́gẹ́ bí fáṣẹ wí. Lẹ́ni ni kò ní dọ̀la. Ẹ sọ fún kókó kó ṣe gáfárà fórí. Ẹ sọ fún kéèké kó ṣe gáfárà fọ́rùn. ọ̀yàdọ̀lú àná. Ọlọ́lọ́bọ̀ ọ̀yàdọ̀lú àná. lọ́ọ̀lọ́lọ́bọ̀ gẹ́gẹ́ bí ibà ṣe wí ó dá o. lójú àtọ̀run làrẹ̀ mú ti rọrí ẹ̀wà wálé ayé. ààrẹ mú bàbá tẹ́lẹ̀. Ọjọ́ ìrù funfun kò sí fòyà. Ọmọ tògátògá á máa fèyí sọ̀rọ̀ lọ́jọ́ iwájú. Mọ̀sùlù ọmọ yá dolú o. Ẹ̀rọ lò. Gbogbo mínísítà ọkọ̀ o. Mo dé sí ọlọ́run kà ti lọ. Eégún dé àárá ọ̀run kẹ̀kẹ́. ẹlẹ́bìrì gbogbo mọ́tà máa gbọ́ o. ẹ̀bìrì ẹ̀gbọ́n ṣẹ́gbá lójú. ìtọ́ ní ẹlẹ́bìrì. bàbá olóòye tó bá lọ́nà. jẹ́ kẹlẹ́bìrì ò ṣẹ́gbá lójú. ayédè ẹlẹ́bìrì àná. ó lè tí òun lọ lè gbẹ́gun lójú. kẹ̀mí ti bẹ́ẹ̀. gbẹ̀mí ìlànà àgbà ní pópó àwọ̀. bàbá rẹ̀ máa tẹ́lẹ̀ alẹ́ máa dìde o. Wálé bàálẹ̀ ọkọ̀ lú. Olú bá tọ́sí. Ọmọ oníbà tòótọ́ máa fẹ́ jáyẹ́já. Ọmọ àpapọ̀ níbà. Wọ́n ṣe pé ní ìyá kú. Ìyá kú ní ìṣẹ̀lẹ̀ èkó. Onílé ayé ìjẹ́ ìlú gbọ́ mẹ́tò ní kàbà òkè. Mo sọ yẹ kí n tó mọ̀ọ́rù. Ọpẹ́ pọ̀ níbà. Wọ́n ṣe bí oní ìyẹ́kú. Ìyẹ́kú ní ìṣẹ̀lẹ̀ èkó. Ògùn ṣe bí àlùkò mẹ́tò níbà. bàbá rà o. Ẹ̀sìn náà kó máa bà lọ́dọ̀ mi. ọmọ sẹ́ẹ̀dì àkọ́. Ajáde bá àwọn ọdún jẹ́ oníbà èkó ọmọ ìfẹ́ ìjà ìyẹjà. ẹgbẹ́ níbà Ọgbẹ́ ẹ̀kú pọ̀ níbà. níbà ẹ̀kú o. Àfọ́ oníbà èkó. ọ̀tọ́rìtì o. ọ̀tọ́rìtì o. Àfọ́ ọmọ sẹ́ẹ̀dì àkọ́kọ́ gbéra lè máa dìde. láti kóṣù làìmọ́. ohun tuntun láti wọ̀lú bà wá. ọjà tuntun tí wọ̀lú bà wá. láti kóṣù làìmọ́. iná tún lè wọ̀lú bà wá. ọ̀tọ́rìtì ni àlùgbò wú o. àtẹ̀gbẹ́ ọ̀pá. Kẹyọ mi ò kẹyọ. ọjẹ́. Kẹyọ mi ò kẹyọ. Ló sọ̀rọ̀ ẹgbẹ́ ti jẹ̀rú ọlọ́yọ̀ o. Oyè máa pa mímí òkúdù tán. Ọmọ òkúta òkè. Èyí tó ń sunkún tòtútù sínú mi sunkún ooru. Àárúgbó ọmọ ẹkùn níbà.
ṣàwọn ọmọ ẹ̀rọ ní ọlọ́rọ̀. Àwọn ọmọ nígbà kò tún débi. Ọmọ náà yẹ jọ bí. Aláàjì, ó ṣe tí mo lè bàbá ọjà ń kọ́. Ṣé bí alálàáfíà rẹ̀ bá ń kí dáadáa? Ìyálóde ń kọ́ o. Ìyálóde onígbàsá màlúù. Àrẹ̀sà òjò ìjí ojú ti lálọ́. Bẹ́ẹ̀ni ọlọ́wọ́. Ẹlẹ́gbẹ̀ẹ́ ọ̀pẹ ọmọ bàdúdú igbó ẹ̀kọ́rọ̀ oyè dumini jóyè ìwọ̀n àrẹ̀sà. Iná sùn wọn ò máa kọ. Iná sùn wọn ò máa bọ iná ọ̀bẹ nípò ara àrẹ̀sà. Ṣé ni bí o ṣe ní nípò nínú àrẹ̀sà nínú wọlé ògbìngbò níyàmọ̀dé lára. Ìmọ̀lẹ́mọ̀ ẹ̀gún mẹ́ta tàpín ni. Ọ̀kan dáadé owó. Orí ìwọ náà kọ́ sí bó ni bàbá mi ni. Ọkọ̀ bí ọmọ kó tí dẹ́bù wẹ́ẹ̀jì. Alágbára ló lè gbàlú àgbà kọjá ń kọ́ mo lówó àwọn òbí. Olùkó ṣe wẹ̀ lókè olùkó ìdá wọlá. Ẹlẹ́dẹ̀ òpó. Ìyẹlẹyẹ tí sínú láti o. Ọ̀yà àti bẹ̀rù láàyè. Òkùtù àjàsí arábìnrin àwọn jẹ̀sà. Déjì ọmọ ọ̀bí ó déjì ọmọ ọ̀bí ọmọ bọ̀dá Adébánjí. Máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi. Lótìtọ́ ìyá sínú lọ tí ó fẹnu lóye mọ̀jẹ̀. Ìdí ìbálẹ̀ ẹ̀kọ́. Ìdọ́kámì máa bọ̀ lọ́dọ̀ mi. Fún ìdí ọmọ oníṣàdá ọmọ àfọ̀sọ́yìn ìjagun. Ọmọ àríwó dọ́lá o. Ọmọ nídìí òrè bẹ́tẹ̀. Ó bẹ̀bẹ̀ sọ́kọ̀ àwọn àṣàràrà. Ìdí òní. Àmàwájú ọlọ́kọ̀ ti sọ̀wọ́. Fún ìdí ìbálẹ̀bálẹ̀ ọkọ̀ lù kílódé. Kílódé tí gbọ́ máa wò. Bẹ́ẹ̀kú máa bọ̀ lọ́dọ̀ mi. Ìyálóde ìgbẹ̀sà ń kọ́. Lọ ẹgbẹ́wò tí mi wí. Balógun ọ̀gànà tó jọba bò mí lọ. Ẹ má dà lóhùn ìjà rárá ọlọ́ṣẹ́. Akúbátẹ́ndì rẹ̀ lókun. Eégún wọ̀nyẹ ìwọlé ẹ̀ṣẹ̀ sùúrù. Lẹ́nu bọ̀bọ̀bọ̀ bí tòkun láṣẹ bọ̀bọ̀ lẹ́nu ẹ̀bí kókó. Ọ̀pọ̀ mú kọ́ gbogbo ìmú kí. Ọmọ olóògbé jò bá jíde bàbá jíde ọmọ akọ̀gbọ́n jẹ ní ìfọ̀mọ́.